gẹ̀dẹ̀ gbangba ta ò ní gbá olójú ó ní wàkísà kẹ́yìn aṣọ ẹlẹ́ni méjì ò ní dá sọ̀rọ̀ tìyẹ lágbára ọlọ́run ọba ó ní rí gbé sọ̀nì bí ìṣèbí ọmọ báà bí Olúṣọlá máa gbọ́ ìwọ onírè rẹ̀ ò sì máa ga ni ó ní ròdò ó sì máa pọn mi ó ti dára fún ọkọ̀ ní bàjẹ́ mọ́ Olúṣọlá ibi ó bá wà máa gbọ́ ẹni tó bá ní kó o máa lò lẹ̀ yìí polúwa rẹ̀ ní òparun tọmọtọmọ Olúṣọlá lónìí wọ́n gbalẹ̀ àwọn bàbá rẹ̀ lọ nílùú Ọ̀ṣun gbọ̀ngàn olúfin arọ̀gọ̀dìjà ọmọ olúpẹ́jọ bí ọmọ agẹ́síṣáwó ọmọ alẹ́bí oṣù má para ti di àfijọ́ àdàbà tí ń jẹ láàlà ìwọ lọ́mọ àfijọ́ ẹyẹ tí ń jẹ gbọ̀ngàn oko ọmọ kúlódò àwùjọ ọmọ kúlódò tó ti gbórí wá aláàgbórí wọn kò lódò omi kú ni wọ́n mú lé baba tó bí ọlọ́mọ ọmọ ajẹ́ baba má járúgbó ẹni ara ni títí bá wọn jíjọ́ ọpẹ́ ọmọ àrùkú ọjà mátà ní wọn kórìí kí àwọn baba tó bí ọlọ́mọ ó ti wá ṣọdún eléyìí náà ó ṣàgbọ́ta ọdún òun ni ó ṣe tẹ̀mí owó tọmọ tàlá ìkú tí ń ṣe baálé ọ̀rọ̀.